ẹ̀tọ́ wà lórí ẹ̀sìn wọ́n pa àtàǹpàkò ẹni yẹn ń bẹ nínú ilé wa wáyé àfi máa dífá ni àfi dífá gbogbo èèyàn ní Ìbàdàn bá ṣọ̀rẹ́ ọ̀rẹ́ tó ń bá wọn ṣe lọ́fà ogun ọ̀tá Ìbàdàn Lagelu bẹ̀rẹ̀ èyí tó bẹ̀rẹ̀ ó ń bẹ láwọ̀tán ibẹ̀ ní Ìdó local government wà ìlú yẹn tú lẹ́yìn ẹ̀ ní ẹlòmíì tó bẹ̀rẹ̀ ìlú yẹn náà tó tú èyí tá a wà yìí Ìbàdàn kẹta ni Ẹ̀bá Ọ̀dàn ni gbogbo àwọn tó tú yẹn Ifẹ̀ sí làwọn méjèèjì Iba Oluyole la wà yìí Ìbàdàn nílé Olúyọ̀lé la wà yìí. tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín ní lórí kan ẹ jọ̀ọ́ bá mi subscribe tẹ́ bá rí value sí fídíò yìí láàrin ìṣẹ́jú kan sí méjì bẹ́ẹ̀ ni kẹ́sì má gbàgbé láti like tó bá jẹ́ pé ẹ ti máa ń wá tẹ́lẹ̀. Olóyè Alhaji Nureni Adébáyọ̀ Àkànbí lórúkọ mi àrólé Iba Oluyole ààrẹ ẹgbẹ́ ọmọ balógun ìlú Ìbàdàn ọ̀tún bàbá àṣàlẹ̀ mùsùlùmí ilẹ̀ Ìbàdàn ìlú Ìbàdàn nílé Olúyọ̀lé níbi olè tí ń jàre oníhun tó ti yọ nísìn Ìbàdàn iná fi wọ́n létò wọ́n sì tẹ̀lé òfin wọ́n sì tẹ̀lé àdéhùn Iba Oluyole ló ṣẹlẹ̀ sí aláwọn èèyàn tí wọ́n bá wá bí àwa kì í talẹ̀ tí wọ́n bá wá wọn fún wọn lẹ̀ wọ́n máa lọ dá àwọn tó wá gbalẹ̀ àwọn fẹ́ kẹ́ fáwọn ilẹ̀ táwọn fi máa dáko wọn ni oko tó fẹ́ máa dá yìí o máa gbé iṣu máa gbẹ̀gẹ́ máa gbé àgbàdo máa gbin kòkó àti obì o ìyẹn làwọn fi ń sọ̀rọ̀ ajé àwọn wọn kọ́ ọmọ di ọ̀tá àwọn kó wá ń dáko kó wá lọ bí odò ibi tó jìnnà á lọ gbé kòkó ó gbòbì ẹni náà fi máa pé tá a bá dárò lẹ́jọ́ ọmọ onílẹ̀ ní ọjà rí ọmọ onílẹ̀ ó sì máa wọlé rẹ̀ lọ́dọọdún yóò mú sàkọ́lẹ̀ wá àgbàdo ni yóò mú wá yóò mú ṣu yóò mẹ́gẹ̀ wá lóun fẹ́ rinlẹ̀ bàbá mi wò wọ́n ní balú nílẹ̀ ọwọ́ rinlẹ̀ lọ ọwọ́ adésàdé odò ọba kòkó tọ́ lọ rẹ́rẹ́ ó bóbì tọ́ lọ rẹ́rẹ́ obì tí wàá tó ká ọwọ́ ẹ̀yìn èèyàn mi ẹ máa ká obì ẹ lọ ká obì tí ó ń sàlẹ̀ odò ẹ bá ti lọ ọ̀nà ìsàlẹ̀ odò níbi ọ̀nà odò bí báyìí obì àti wọn wá ń ka ẹni tó wá lòun ló kọ́ wá dé ọba mú ọba lòun mọ́lẹ̀ obì tí wọ́n ti ń ká àti kòkó tí wọ́n ti ń ká láti jà lọ́ba mú wọn níbo ló mú ọ lọ gbé balẹ̀ wọ́n wá dé lòun mọ́lẹ̀ wọn ni àmú bàbá lọ́nà wa ló kó pé a lọ ká ẹ̀ ń gbọ́ ọba níbẹ̀ ni òun ló ń gbóbi òun ló ń gbé kòkó nígbà tó dé nídòrin kí làdéhùn àwa rẹ iṣu àti kòkó sáà ní ògbé kòkó sáà ní ògbó ta ló ní ọ̀nà ẹ̀bùn orílẹ̀ ta lọ́jà rí àwọn tó nílẹ̀ lọ́jà rí tó ẹni tí ẹ̀tẹ̀ wá ṣe sọ fún un ṣé kí ni ó pè wọ́n olè ní ọmọ pè wá yóò ní olè ní wọ́n pé sọ kejì mo gbé Ìbàdàn agẹ̀sì kólé àbí òtí ìbéèrè lọ wọn pa wọn ò kólé nígbà tẹ̀ bá ń jà àwọn tó bá sá lọ tẹ́ ẹ̀ bá rí wọn kó mọ̀ bá padà wọn kókó wọn fi koríko náà fi ń ṣe lé sórí bẹ̀rẹ̀ tẹ́ ẹ̀ rí wọn kókó bẹ̀rẹ̀ náà fi ń ṣe lé ni wọ́n mọ̀ rù wá láti wò jọba ibẹ̀ ni wọ́n ti kó sí sáré ọmọ tó ẹ̀ tí wọ́n bá wá pé àwọn ń bá jà kí wọ́n bá padà mọ́ àwọn tó àwọn aṣáájú ogun ó tì náà bọ̀ ni agẹ̀sì kún ilé ni ẹ̀sìn ni wọ́n mọ̀ gùn ló fi máa fi iná sílé àwọn Ìjẹ̀bú ilé àwọn kankan àwọn Ìjẹ̀bú ilé tí ó ti agẹ̀sìn kúnlé tọ́ta èèyàn ọba ọ̀tá ẹni kì í pa odò ọ̀yà àwọn ni agẹ̀sìn kólé arabu ni agẹ̀sìn kúnlé iná wọn kúnlé tó jẹ́ bí oríta ogun àwọn tí wọ́n máa ń pè ní machinery àwọn tí wọ́n máa ń jagun ṣòwò ni wọ́n máa ń parọ́ síbàdàn wọ́n wá láti oríṣiríṣi ilẹ̀ Yorùbá bí Ẹ̀gbá Ìléṣà Ifẹ̀ àti Ọ̀yọ́ gbogbo àwọn Ọ̀yọ́ náà máa ń wá tí wọ́n máa ń jókòó síbẹ̀ tí wọ́n bá da jagun tí ogun tán wọ́n wà papọ̀ wọ́n á fi ẹnìkan ṣe olórí nígbà tí ti Lagelu tú bí wọ́n fi ń ṣe oríta tán dúró bẹ̀rẹ̀ wọ́n pè lókè mọ̀pó yẹn wọ́n tó wá jẹ́ olórí wọn gbà náà
Ìbàdàn kejì yẹn ó burú Ifẹ̀ ni ọmọ ní gbogbo àwọn Ọ̀yọ́ lára ọmọ ń ṣègbè ègbè tó ń ṣe lọ́kọ́kọ́ fà ìjàgbóró Ìbàdàn tí àwọn tó jẹ́ aráàlú ẹ̀ mi ní fẹ́ dákọ̀ lu ẹ̀mọ̀lú tó ti bá àwọn ìlú yòókù wọ́n bá ti rojọ́ fún ẹ̀ńtọ́ jẹ̀bi kọ́ ní ọgbà rẹ̀ fún wọ́n sàn ń dájọ́ ìgbà tó wáyà náà sọ pé àwọn ò ní gbà mọ́ nígbà tó ṣe yẹn ni wọ́n lé lọ sọ́nà ìlú ẹ̀ ní wọ́n á fi Olúyẹdú wọ́n fi ṣe olórí àwọn ìjọ yẹn wọ́n fi Bánkọ́lé wọ́n ń pè lálẹ́ tí lọ́yẹ̀ wọ́n fi ṣe balógun olóyè ní Iba Oluyole náà olóyè àwọn gbogbo àwọn olóyè tó wà ní Fọ̀kọ́ Ayéjẹ̀kú gbọ̀n náà wà wọ́n ti jagun lọ Olúyẹdú délé bàtí Olúyẹdú kú lákànlẹ̀ ni wọ́n ní kó wọ́n ní ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ rogun ni o táwọn bá ń wò báyìí ẹni tó bá lè jagun lọ ẹ̀ka àwọn mú un lákànlẹ̀ táwọn ti lé lọ yìí kọ́mọ yìí pọ́n tó lọ gbé ogun mi wá nígbà tí tíbi yẹn ti kú ẹni tó sì kú yẹn ọmọ Ìlọrin ni ìlànà Àfọ̀njá ni wọ́n bá ṣèpàdé ẹni tó jẹ́ gbákejì ẹ̀ lákànlẹ̀ ẹ̀kọ́ máa délé wọ́n bá ṣèpàdé pé kí àwọn wà lù ẹni táwọn lè pè tó lè jólógun táwọn lè tó lè mú ìlú lọ́wọ́ tí ó fẹ́ ìfọkànbalẹ̀ ní Iba Oluyole wọ́n dẹ̀ ti jagun lọ ti jagun Ọ̀tà lọ wọ́n tó jagun Ọ̀tà lọ wọ́n bá ránṣẹ́ sí bí kàn lọ pè wá wọ́n ṣèpàdé gbàdúrà ṣèpàdé bí kàn lọ pè wá àròkò náà bí bàtí àwọn post letter ni wọ́n parọ́ bí kàn lọ pè wá bí náà ti lọ àwọn kan ní tó bá dé inú ẹni tí ó wà ńbẹ̀ ní odò ìkànnù wọn mẹ́ta àwọn bàbá ti di ẹfílẹ̀ ìṣe làwọn pa á bá ti ń bọ̀ ẹni tó tún súnmọ́ inú wọn lọ aránṣẹ́ pé wọ́n ń bọ̀ ṣé ọ̀nà rí o ọ̀nà Èkó ló ti ń bọ̀ o kọ́ṣẹ́ ọ̀nà rìn ọ̀nà nìkan ní kọ́ṣẹ́ rìn yẹn àwọn ọmọ àtàwọn èèyàn Iba Oluyole kì í ta ẹrú kí wọ́n má ta ẹrú ló bá lọ gbogbo àwọn ẹrú àwọn tó ń tẹ̀lé wọ́n tẹ̀lé àtàwọn ọmọ wọ́n ń bọ̀ ní wọ́n máa lọ òun ṣẹ́ ọ̀nà rìn láti òde sára ó gbàjẹ́ ó fi ń bọ̀ wọ́n ti dá àwọn ọmọ rẹ̀ lọ́nà àtàwọn èèyàn rẹ̀ wọ́n bá gbànà ọ̀nà Ìjẹ̀bú gbólọ́gbà ó fi lọ já ọ̀nà àkànrán lọ́ fi gba elékùọ́ wọ́n ní ẹni tá a ní kọ́mọ́bọ̀ bàdàn tó bá tẹ elékùọ́ wọ̀nyí ó délé tán ìbáná fi jẹ bá ṣe dé bó ṣe gba elékùọ́ wọlé tó rí èkùrọ́ lẹ̀ ó ti mọ̀ pé èkùrọ́ yẹn ìlú ni bẹ́ẹ̀ lọ́ gbà wọlé nígbà tó wọlé tán ó lọ sùn ó rẹjú àwọn ọ̀tẹ̀ Ìbàdàn wọ́n ti gbé ọ̀tẹ̀ wọ́n ń bọ̀ nínú àwọn èèyàn tó wá abara méjì wà ńbẹ̀ àwọn tí tọ́rí orí wọn pé ní wọ́n ké ìyẹn ló rí ẹni tó ṣe ṣáájú àwọn ogun yẹn tó gbé ọ̀gá wọ́n gbé pè lọ́gà chameleon ó gbé àlùkò wọn máa rí gbogbo àwọn tó ń jọ wá tó ń ti sùn síta wọn rí ló wá ń pariwo Olúyọ̀lé káàbọ̀ wọn ló dógún dé ọ̀hún àgbà nǹkan ni o wọ́n ti gbógun wọ́n ń bọ̀ ń ta o tó bá sì dé ibi ìrújú àbàtà náà ààfin wa wà ń bẹ̀rẹ̀ ilé yẹn la wó láti kọ́ mi yìí yọ gbà bí ìwọlé ọbọ̀ sẹ́yìn wọ́n rò pé wọ́n mi lọ́ba bọ́ta wọ́n da aṣọ bora wọ́n lọ ojú ẹ̀bọ fún ibi tẹ́ ẹ gbà wọlé lọ́wọ́ yẹn wọ́n wá ní ó ti ń bọ̀ wọ́n wá ní ìwọ Tèmilékè náà ń pè inú àwọn ẹ̀ṣọ́ rẹ̀ nàbọ̀n sọ́nà bíi tí àkókò àyàn ẹ̀ tó wà lórí ẹ̀sìn wọn pa àtàǹpàkò ẹni yẹn ń bẹ nínú ilé wa wáyé àfi máa dífá ni àfi dífá yín fún yín wé o àfún yín wé o bó ṣe wọlé tán nìyẹn wọn bá gbọ́ pé dé nígbà tí ilẹ̀ ta ẹni yẹn tó fẹ́ jẹ lórí
nígbà tán ti pa àwọn tó ń ṣe lọ́ba ọkọ̀ mi ti ọ̀pára ẹni ló bá fi fún ẹ̀wé ọ̀run máa sọ pé kò ìjà ò lè tó bẹ́ẹ̀ àwọn ọjà bẹ́ẹ̀ yẹn kan náà làwọn bó ṣe jó lórí nìyẹn ó sì lo ọdún 22 àti oṣù 10 ló lò lórí ẹ̀ kó tó kú ní 1850 ló kú 172 years now. Ìgbà tó kú àwọn àgbàlagbà náà fi máa ń ṣe olórí wọn bá máa jẹ àjẹwọ̀ ni ọmọ tó nínú àwọn ọmọ ẹ̀ kan tó já kí ọlákọ̀ọ́bí ìjà náà bá wọn jà wọlé yẹn ó ṣe léṣe ọ̀pàpàdà ọmọ tó kù láròlé Ọlábòṣàdé wọn á ní àwọn ìlú ní ó kéré kò tí ì wọ bí àádọ́ta ọdún wọn ní kan regent náà lò ẹni tó wá jẹ́ àbúrò ẹ̀ ọmọ ìyá ẹ̀ Àlàbí Ògúndèrè òun ló ń délé tó fi di kìnìún máa bá ní ká máa rotate náà fẹ́ lò ní ìṣe balẹ̀ gbogbo èèyàn ní Ìbàdàn bá ṣọ̀rẹ́ ọ̀rẹ́ tó ń bá wọn ṣe lọ́fà ogun Ọ̀tà náà fi lọ́jà lọ́fà ogun Ìjẹ̀bú Ìbàdàn ló gba Òṣogbo lẹ̀ ọmọọba Olúyọ̀lé ní jẹ Báṣọ̀run Àgbáoyè ní Òṣogbo lónìí wọ́n ti jẹ̀mí báyìí torí ní 1840 nígbà táwọn Fúlàní àti àwọn kan fẹ́ gba Òṣogbo Ìbà Olúyọ̀lé lọ́rọ̀ yẹn lọ ọdẹ lọ ní Balógun Ìbàdàn tó lọ jà ń bẹ̀ gbogbo àwọn alágbára Ìbàdàn yẹn nájọ ológun Ògúnmọ́lá ní o Tókí gbogbo àwọn Ìbíkúnlé alájọṣe Ìbàdàn ni wọ́n ọmọ ogun Ìbàdàn ni wọ́n ọmọ olóyè Ìbà Olúyọ̀lé ní gbogbo wọn pátá àwọn ajagun ṣòwò àwọn èèyàn máa ń pè lájagun tà sọmọ pé ẹni tí wọ́n bá lọ bá jagun kò ní fẹ́ wọn lóko tó dáa ogun náà fi ṣòwò ẹ̀dá fi ṣòwò tí jagun tà ọmọ pọ́kùnrin ni máa jagun lágbára ajagun ṣòwò àwọn fi ṣòwò tó bá ti fẹ́ ṣe pékeré ẹjẹ́ àjọ dára wò ọyà wọ̀ lọ lágbára ṣé orí ìwé kan máa ń pè ní 48 laws of power bí a bá rí agbára èèyàn bọ́ ó ìgbésí ayé èèyàn ni tó bá wà ń pò nítorí sọ ni pé tó bá wà ń pò tí a bá wà ní gọ́fúnà kò dáa kọ́ mọ́lá látakò tí a bá látakò if you don't have enemy you have to create one torí tí a bá látakò ó ní ṣàṣeyè kọ́ gẹ̀fìlà sí ojú bí ọkùnrin Ìjẹ̀bú ó pọ̀ dáa bọ́ bá kọ́ sípà kọ̀ọ̀kan pọ̀ dáa èyí téèyàn dà bójú dé ìkókòtò ṣùgbọ́n tó bá gẹ̀fìlà bá ní ọ̀dà mo ló kù sí yẹn gẹ̀ẹ́sẹ̀ òtún yẹn jẹ̀ bí ọmọ yìí pọ́ fẹ́ gbáyàwó mi ni kí àwọn ọ̀rẹ́ tí ọmọ takò ló fi máa ṣe dáadáa tí ọba rárá látakò àtakò yẹn ni wọ́n ń pè lọ́wọ́ pé àwọn takò ó túnra mú tógun bá ń bọ̀ ẹ má lọ bá o ẹni tí wọ́n pé àwọn èèyàn rẹ̀ gbógun tì tó lè jà. mo lérò pé ẹ kọ́ nǹkan kan tàbí ìkejì nínú fídíò tẹ́ ṣẹ̀ṣẹ̀ wò tán yìí ẹ jọ̀ọ́ tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín ni ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì Yorùbá pọ́nbélé ni wá a máa ń rán wa létí ibi tá a ti ń bọ̀ ibi tá a dé àti ibi tá a ń lọ gẹ́gẹ́ bí ojúlówó Yorùbá kí ìtàn Yorùbá bí eléyìí má bàa parun la fi dá ìkànnì sílẹ̀ bẹ́ẹ̀ sì ni fídíò mi ta fẹ́ kẹ́ wò òun ló ń jáde lójú screen nìyẹn ǹjẹ́ kó tó dìgbà míì ẹ má gbàgbé láti like ara yín ó dàbọ̀.